àṣebà yìí Bùkọ́lá Ẹ̀dú lórúkọ. Adébùkọ́lá Ẹ̀dú. Papa Adébùkọ́lá Ẹ̀dú. Ẹ̀dú ni ẹ má dá wọn lóhùn. Adébùkọ́lá Ẹ̀dú. Abíọ́dún o. Àjàdí mo ṣe fáàrí àtàyẹ̀kẹ́ lọ bàbá mi Àjàdí ayé ò ní bọ́ sọnù lọ́rẹ̀ báyé bá bọ́ lọ́wọ́ ẹni ọ̀dẹ̀ ládì ẹni bá ní òkú aṣáájú ẹkú tọrọrọ bí ẹkún kan èé wọn àwòkọ ó ní lábá fi ìmóríwọ gbọ́dọ̀ ikú nífìlẹ rẹ sódà nífìlẹ rẹ Abíọ́dún Àjàdí ohun mẹ́rin ń bẹ láyé tí ò fẹ́ràn ara wọn olórí ibú wọn ò fẹ́ràn olórí ire ata ò fẹ́ràn ojú aṣọ funfun ò fẹ́ràn epo pupa pabambari ọkọ fẹ́ràn ọ̀tá tí bá lè ọbí ó dúró mo ní odò ní ó gbé lọ sunsun iṣu kì í hun náà Àjàdí mo lè pa ọ̀sà ò lè hun mọ́lẹ̀ bẹ́nu ní pa wọ́n ẹnu mọ́ gbà ọ́ ní tí ẹni ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn iye Elédùmarè ò ní pa ọ́ lẹ́kùn máa wí mọ́ lọ́ba ẹ̀ mọ́hùn akọrin èmi Adébùkọ́lá olóhùn àdídùn ní wí lọ́wọ́ ní kẹ́dùn wo kúkú sọ bí ìṣe bàbá mi ni onígọ̀ọ̀gọ̀ kó má mọ́lé bàbá yìí Àjàdí ò èmi ò mọ wọn lè ṣe bá pé ó finú ẹ̀ràn rẹ̀ ò ìwọ mọ wọn lè Àjàdí lérè o àìwà rere lẹ̀ṣẹ̀ ènìyàn rẹ̀. Ọmọ dada kó àdá Abíọ́dún Àjàdí ọmọ dada kó àdá àdájì ìyàkọ̀ bí ẹni tí ò bá kọ̀ tán àdá tó kó bọ̀ ó sùn gbanagada bí ọkọ dẹ èmi ò mọ̀ pé ọlọ́jà ó tètè wo yá náà mo rí ọlọ́pàá ó fèsì àánú mo gbọ́kẹ́ tápà wọn sọ̀rọ̀ wọn dúró rárá mo gbé dé àlùmí ọmọ gbóyìndé mo sì gbé bí tápà abá sọ fún òpè tẹ́lẹ̀ ìyá àjọ kó jẹ́jẹ́ bá sọ fún òpè kìnnìkan tọ́ọ̀mù ẹ̀sìn bó bá ní òfé lè yá máa lọ lọ́pọ̀dà ń jó lókè ọ̀yà bẹ́ẹ̀ nílùú tọ́ lọ́pọ̀dà ń jó lọ́lọ́ yóò kúbẹ̀ láàṣì èjì yókù o èjì yókù o kúbẹ̀ láà ìgbàlù lẹ́gọ̀ ẹ̀mí ń solóko àkóyá yíyá lọ́mọ gàdí iṣẹ́ olóko bá ṣe àlùmí olóbò ní ọmọ jẹ́ o yàsín lódì tápà ò èjì nànà bàbò. Abíọ́dún o Abíọ́dún Àjàdí bámi Àjàdí mo fẹ́ rélé màmá mi. ǹtọ́lẹ̀. wọ́n máa pé. ibo ló fẹ́ lọ gangan lọ ló ń gbòrí Sàlùjọ ilé yín nù. ẹja rere Sàlùjọ akélòkun lónìí ọhún máa ké kúyà ọmọ oníkó aláriwo àbádì ń lọ́lá bọ̀rẹ̀ ẹ̀dẹ̀ ọmọ agúnyàn pupa fún àlejò pupa roka pupa fún àlejò pupa Sàlùjọ ojú ń ta àlejò ojú ń tiyán ojú ń ta àlùjọ ojú ń tọ́ bẹ́ẹ̀ nínú àwòtán gan tíjú kọ́ ọmọ oníkó aláriwo àbádì ń lọ́lá bọ̀rẹ̀ ẹ̀dẹ̀ bàbá yín ń lò ti bẹ̀ mí lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ jọ́sìn mo ní tí ń bá jẹ kí lọ́ máa fún mi jẹ bàbá ní kí n bọ́lẹ̀ kí n ká sí yín ìka mo wá dúró ọwọ́ mi ò tó sin mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò ní sin ìtọ̀ àwọn àgbàkan Àjàdí wọn ní dàgbàlẹ̀ yẹkẹ mo dàgbàlẹ̀ yẹkẹ ìsìn wọn sí mi lójú ìsìn kó sí mi lẹ́nu mo wá gbèsìn dọ́jà ìsìn ọ̀tá mo gbèsìn dọ́jà ìsìn olówó lórí ọmọ gbóyìndé o wọn ní ta ni ọ̀rà sí yín Sàlùjọ aráàgbà ìtìjú kọ mo ní kó aláriwo àbádì ń lọ lábọ̀rẹ̀ ẹ̀dẹ̀ bàbá yín ò gbọ́dọ̀ rebi ké pọ́dún mẹ́ta bàbá wọn ò gbọ́dọ̀ rajo oṣù mẹ́fà bí kò bá ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan màrọ́jú bọ́ bá kú ta ni ń bọ́ bá a kú ta ni ń bọ́ bá a lọ ta ni ò bọ́ bá dàgbà ṣàfàǹfà tán olókun ẹ̀sìn Ọ̀yọ́ lé ọjọ́ àwọn òkùnkùn ẹ̀sìn ládòdò lágẹ̀sìn lábẹ́rẹ̀ wọ nílé kárẹ̀ẹ́dínlógún wọn ní jápé sẹ́ríkẹ́ jápé bàbá tí ń tẹ̀ lójú ọgbọ̀n fẹ́ẹ́ kápẹ́ làlà bàbá wọn ìgbà tá a rí làlà wọn ní ẹja rẹlẹ̀ akélòkun lákẹsàn ọmọkè olókun ẹ̀sìn Ìbàdàn kó má bò olókun ẹ̀sìn Ọ̀yọ́ jẹ́ ẹni tó rọ́jú bọ́ba kún ńlá mọ́ lólókun ẹ̀sìn Sàlùjọ adóbò ní ọ̀fàrùn àfàǹfà tán lẹ́yìn ẹ máa farun díẹ̀ èèyàn. ọmọ bò yóò bí ní ká máa wọlé lákiri ọmọ bò yóò bí ní ká lọ rè ra sìgbàsìgbà lólóhùn ó bòde ìyá jẹ́ ìlújú Sàlùjọ mara àga títí kọ́ mọ́díkọ́ aláriwo àbádì ń lọ́lá bọ̀rẹ̀ ẹ̀dẹ̀ mo ti lọ.